Louty and the big. Fàjàyè ẹ kì í ṣe ní àrífín o tàbá tirẹ̀ àfa wa ànàkúnlá ìlà ń ṣe happy birthday to you Sheikh Abdul Wasi Hasbunallah al-Imamu Jaiye ti máa ṣọmọdún ọmọ Ìlọrin Àfọ̀njá o Ìlọrin Àfọ̀njá ọmọ Márílẹ́wà ẹni dúdú yọ o. ẹsẹ̀ kan délé àwọn bàbá tó bí ọlọ́run Ìlọrin Àfọ̀njá o mo ní ṣe máa ní ìsọmẹ́ ọ̀dẹ̀rẹ̀ Ìlọrin òṣèbọ̀ òṣogùn ṣebí kéwòn lẹ́gùn wa ìlú tó jìnnà síná tó súnmọ́ àlè ìtọ́nà bí ara ṣe pa ọmọ ògbógọ́rọ̀ bíi ti ètí bẹ́ẹ̀ lálẹ́dẹ̀ Ọ̀yọ́ ọmọ ògbógọ́rọ̀ wọ́n ní àkójú rẹ̀ síná ọmọ náà ò gbọ́rọ̀ wọ́n ní àkójú rẹ̀ sómi ọmọ mi ò gbọ́rọ̀ wọ́n ní àfipọ̀ ọtí tó lé wọ́n ní àfipọ̀ ọmọ alágídí ọmọ aláìgbọ́rọ̀ wọ́n ní Àfọ̀njá ọmọ Márílẹ́wà o wọ́n ní àkójú ọmọ Márílẹ́wà sógun. ọkọ wọn lọmọ Márílẹ́wà jàjàjà tí ó padà wálé mọ́ o Ìmáàmù Jaiye mo ní kó gbogbo tó o mo bá ń bẹ̀lẹ́ kó máa rí ìtàjẹ́ ṣe mo bá rájò kó máa kórè délé láṣà lára mi ayé òní ṣọ́kú mọ́ lójú ọmọ onírèlédè ẹláyẹláyẹ ẹlẹ́yẹ rẹ̀ òní ṣáájú ayé ara rẹ̀ onírèlédè kò tọ́ nínú ọ̀la ńlá pẹ̀lú àlàáfíà ara alákànjú Mr. HPT. I wish you long life with prosperity. You shall live beyond centenary. Sheikh Abdul Wasi